Just look at your neighbor, say, Your Excellency, you are welcome. You are looking beautiful. Ọlọ́run máa ń tọ́jú ẹ o. Bọ́n ṣe lè lọ tó láyé yẹn kò dẹ̀ lé lọ́dọ̀ tiẹ̀. Ọlọ́run máa ń tọ́jú ẹ o. Can we just rise on our feet and begin to appreciate the name of the Lord? Our God is an Abba Father. He's a caring Father. Bí àwọn èèyàn ṣe máa ń sá fún ikú tó, ikú tẹ̀ ń pa àwọn ènìyàn. Ọlọ́run ò dẹ̀ jẹ́ kí ikú yẹn pa èmi àti ìwọ. Do you know how many times we have cheated death? Ọ̀pọ̀lọpọ̀ wa we have cheated death many times. Kì í dẹ̀ ṣe agbára wa. Agbára Ọlọ́run nínú ayé wa ni. Toro sọ pé òun ó ṣe àánú fún àwọn tí òun ó ṣe àánú fún. Ó wá ka èmi àti ìwọ mọ́ àwọn tó ṣe àánú fún. Begin to appreciate his holy name. Jehovah the story changer. Jehovah the ex-turnaround. Appreciate his holy name. Tó bá ṣe jẹ́ sí ọgbọ́n ni kò pé. Adẹ̀rí àánú gbà o. Èmi àti yín rí àánú gbà gan. Because being alive is a privilege. Many have gone. Some people are celebrating 80 years. And they were remembering somebody that has died for 40 years. One ṣe 40 years remembrance àwọn kan. Tábàrò èjì yẹn mọ́ èjì ẹni tó wà láyé tó ń ṣe 80 years birthday. Ó mì pé nìyẹn ti kú láti 40 years ago. Àánú Ọlọ́run sì dá èmi àti ìwọ sí. Gbogbo àwọn abiyamọ tá a ti lọ sí ìpínlẹ̀ abiyamọ tá a ti bímọ. Àwọn kan dẹ̀ bí tí wọ́n bá lọ. A ò fi yọ ẹnikẹ́ni. Eré ìjọ ṣe fún ẹni tó ń sáré. Bí kò ṣe Ọlọ́run tó ń fi àánú hàn. Appreciate him. You're worthy of the praise. We give you praise. Yeah, Jesus. Mo dúpẹ́. Mo dúpẹ́. Mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Kí ló wí? Mo dúpẹ́. Mo rí àánú gbà. Ṣé o lè kọrin yẹn dáadáa lọ́sàn-án yìí? Mo dúpẹ́. Mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ẹlòmíì ní kí náà ń ṣe praises fún praise. Praise ìyẹn jẹ́ tọ́kì tí máa rẹ́ sí kòkò àbí ìyẹn jẹ́ sẹ́mo. Praise fún kíni. We are praising God ahead of what He's planning for us. And we are praising God for all the battles He has fought for us. Oh, Jesus, Because we are flying on His wings. And He's winning many battles for us. Tí ọ̀pọ̀lọpọ̀ wa tó ló wá bá wa ṣì wà ní ojú ẹ̀mí, a máa rínú àwọn ogun tá à ń sùn, tá à ń jí, tá à ń là kọjá, ó sì mú wa ṣe gbanigbani tí à ń sáyà. Ibi tẹ́ sìn wá dé. Àlọ́ mọ̀ pé a lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo. Kí ló fẹ́ sọ fún olóore? Mo yìn ọ́ lógo. Àtúbẹ̀jẹ̀rẹ̀ máa jàyà lólo. Mo yìn ọ́ lógo. Ibi tẹ́ sìn wá dé. Ibi tẹ́ sìn wá dé. Orin yẹn nítumọ̀ sí àwa kan kò dẹ̀ nítumọ̀ sí àwa kan. Àwa kan, our life has been metamorphosizing. Ṣé ẹ mọ̀ ẹni tó lọ́n bá mú wa látàbúlé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ṣàn lọ ọ̀pọ̀lọpọ̀ wa ibi tí a délé ni àti ẹ̀mọ̀ pa lè débẹ̀. Àánú Ọlọ́run lèmi àti ìwọ rí gbà. Wọ́n pariwo
Ẹ̀hó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi ni, títóbi rẹ̀ ó kò lákàwé o. Kábíyèsí o ọba. Ẹ̀hó. Dára jù wọ́n lọ. I want us to give him praise. Can you place your hands on your chest? Place your hands on your chest. You want to make pledge to yourself that you will praise God today. Praise God. Arise, oh my soul. Arise, oh my soul. Arise, oh my soul. Praise God. Arise, oh my soul. Arise, oh my soul. Arise, oh my soul. Arise, oh my soul, praise God. Arise, oh my soul. Praise God. Praise God. Arise, oh my soul. Arise, oh my soul. Arise, oh my soul. Praise God. Hallelujah. I remember one experience very well. Gbogbo àwọn kan tá a bá ń sọ ń bí lẹ́yìn, à ń sọ wọ́n láti fi yin Ọlọ́run ni. A ò sọ wọ́n láti fi yọ ẹnikẹ́ni. Torí pé àánú ni ọ̀pọ̀lọpọ̀ wa rí gbà. Bọ̀tá ní láti máa sọ fún wa ká lè bá a mọ eré ìdíje gbọ́dọ̀ fi máa yin Olúwa. Nítorí pé a jẹ́ àjògùn nínú orí ọ̀fẹ́ rẹ̀. Ìbejì tèmi bí 2010 nìyẹn. Tolúwa ní kèmí mú jẹ́ kí n rù là. Ó ní ọ̀rẹ́ mi kan bí ní 2012. We went to the same school. We graduated the same year. We went for NYSC. Ó náà jẹ́ bí ìbejì yẹn 2012. Kò sí nínú ayé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ọ̀rẹ́ tèmi tímọ́tímọ́ ni. Àìmọye àwọn tí a jọ bẹ̀rẹ̀ ìrìn àjò ayé tí wọn ò sí mọ́. Àǹfààní lèmi àti rígbà. That's why when they call for praises, we just have to be there and dance dance anyhow. Dance as if 10 million has been deposited into your account. Give God praise. Don't praise him because of what you want to receive from him. Praise him because of whom he is. He that created all the lights. He created stars and he named them one after the other. And it of your body and glory. Of your body and my soul. Arise, oh my soul. Arise, oh my soul. Praise God. Arise, oh my soul. Praise God. Arise, oh my soul. Arise, oh my soul. Arise, oh my soul. Arise, oh my soul. Praise God. Your name is a strong tower. Jesus, to you belongs all power. Jesus, anytime I call your name, you make a way. Your name is a strong tower. Jesus, your name, your name. Your name is a strong tower. Jesus, To you belong. to you belong all power. Whenever I call your You make a way. you make a way. Your name is a strong tower. Jesus. We gather here, Lord, in your name. We believe so much in your power. Let there be signs and wonders. Do the impossible in our midst. Ephrata, ọ̀run ṣí o, ṣìyanu láyé wa. We gather here, Lord, in your name.
yewa. Ephrata. Lord, let heaven open. Orushi. Lord, let heaven open this evening unto us, Lord. Yanela yewa. We want to see your power in our midst this evening, O Lord. Ephrata. Orushi. We want to see you, God of Abraham, God of Isaac, God of Jacob. Yanela yewa. Ephrata. Ephrata. Orushio. Yanela yewa. Ephrata. Orushi. Yanela yewa. Out loud.